bàbá bẹ̀rẹ̀ àpọ́nlé wọn àpọ́nlé ìjẹ́ àfa wọn láti bẹ̀rẹ̀ títí di àárọ̀ yìí tí bàbá yìí kú. Àárọ̀ yìí náà ni bàbá náà kú. Bàbá yìí bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Dúró ti rẹ̀ wọ́n ti tó bí ọjọ́ mélòó kan. Ọjọ́ mẹ́wàá péré náà ló fi rẹ̀ wọ́n. Ayé wọn láwa yìí. Kí Ọlọ́run bá wa foríjì wọ́n. Mọ́ṣáláṣí wọn náà nìyẹn. Shk Dr. Muyideen Ajani Bello Islamic Foundation. Ibi náà ni ilé ìwé wọn wà. Ibi náà ni ilé wọn wà. Kọ́lọ́run bá wa foríjì bàbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà náà wà ń bí. Ìlọrin gan làwa gan wà. Gẹ́gẹ́ bí ọjọ́ Friday táwa máa ń ṣe prógráàmù nílọrin. A lè dúró ṣe prógráàmù yẹn mọ́. Sábàbí ìhà tá a kọ sí bàbá. Ọmọ la jẹ́ fún wọn. Bàbá dẹ̀ treat wa dáadáa. Bàbá ṣe dáadáa púpọ̀. Mo kíyà wa olórí Aláàfin. Bàbá ṣe dáadáa. Bàbá ṣe dáadáa. Bàbá wáyé re. Wọ́n ṣe dáadáa láyé. Èrò pọ̀ ń bí, àwọn èèyàn wà pọ̀ ń bí rẹpẹtẹ. Tí kálukú wa wá dárò bàbá. A ní opportunity láti wọnú ilé níbi tó kù bàbá wa. Èmi àti àlùfáà wa Abibulayi Abasaki. Adébẹ̀. Omi bọ́ lójú wa. Sábàbí wípé ọ̀rọ̀ rí lẹ́lẹ̀ yìí. Wá síre ńlẹ̀lẹ̀ yìí. Wá síre nílẹ̀lẹ̀ yìí. Ọ̀rọ̀ la dá sùn. Ni wọ́n tẹ́ sílẹ̀ lẹ̀ yìí. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Gbogbo àwa Mùsùlùmí. A kú ara bẹ́ra kù pàápàá jùlọ ní South West wa. A kú ara bẹ́ra kù. Igi ńlá ló wó yìí. Igi ńlá wó. Àlìkíyàmọ̀ kú àlejò. Báwa gidi ṣe. Òru ni mo ti rí wípé lórí status yìí ẹ wá post àwọn fọ́tò wọn láti gba kékeré. Wọ́n àti ẹjọ́ wà lọ síìtì mi. Bàbá ti ń lọ, ó wá rí pé ń post àwọn fọ́tò wọn láti gba kékeré tó fi bẹ̀rẹ̀. Wọ́n rẹ̀ ni. Nígbà tẹ́ pè mí yẹn báyìí lọ́rin ni mo wà. Mo kàn nígbà tẹ́ ṣe ń lọrin gan a lè gbé ṣe à ń sáré bọ̀ straight ni. Gbogbo ayé dẹ̀ mọ̀ pọ́nù Ògbómọ̀ṣọ́ ò dáa. But no, a ní ká lọ gbọ̀nà sẹ́yìn, a gbúdọ̀ débí. Bàbá ṣe dáadáa púpọ̀ fún wa. Gbogbo ohun tí bá fẹ́ ṣe láyé bàbá ni mo máa ń pè. Anything tí bá fẹ́ ṣe láyé bàbá ni ó wà.
bàbá mú mi gẹ́gẹ́ bí ọmọ alájọ ọmọkùnrin nìyẹn ẹ bá ń pè wọ́n. gbogbo ohun tí bá fẹ́ ṣe láyé bàbá ni mo máa ń pè tí gbogbo ayé dẹ̀ jẹ́rìí sí bẹ́ẹ̀. kí wàá lọ wá ní táwa ń ṣe lé ní táwa lè filẹ̀ a gbọ́dọ̀ filẹ̀ ni. mo ń ṣènáwó lọ́la mo ń ṣènáwó lọ́túnla nílọrin mo pa gbogbo ẹ̀ tì. bàbá wa Oni Wasi Agbaye Shk Alfulany Abata mo ń gba àmì ẹ̀yẹ lọ́dọ̀ wọn lọ́túnla Kwara Stadium mo fún mi lámì ẹ̀yẹ lọ́la èmi àtọ́ba olúwo mo láti pa gbogbo ẹ̀ tì ní. ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ gbàgbẹ́ kọ́ sọ fún mi tẹni kí n máa announce ẹ̀ fáwọn èèyàn kí n máa sọ fáwọn èèyàn. ẹ̀mí mi ò gbé mo wá bọ́ sórí social media mo wá ń wò káàkiri pé àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ àbọ̀ ti post ẹ̀ àbọ̀ ti post ẹ̀. mo pe àfáàsáàkì mo ní àfáàsáàkì á kó ń lọrin báyìí o ẹ̀yà oya bismillah ẹja máa lọ. àwọn nọ́ọ̀sì ọ̀sùn ṣe wàláì bàbá wa lọ o Sheikh Muhideen Ajani bá lò bàbá lọ o bàbá lọ o bàbá lọ o bàbá lọ o kọ́lọ́n bá wa foríjì wọ́n kọ́lọ́n bá wa kẹ́ wọn kọ́lọ́n bá wa ṣekú nísinmi fún wọn ọlá títóbi Ọlọ́run ọlá agbára Ọlọ́run in fact ṣé ń bẹ̀ yẹn mi lè sọ̀rọ̀ sínú máìkì bẹ̀ yẹn mi lè sọ̀rọ̀ sínú wọn ni kí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi lè sọ̀rọ̀ sínú máìkì bẹ̀ yẹn no baba no ẹ mọ kí n kọ shock bẹ́ẹ̀ ni pé yóò kú rí ìwà dáadáa bàbá jẹ́ kéèyàn gbàgbé pé àbí bàbá máa kú. bàbá Saki bàbá ọmọkùnrin ìwà bàbá jẹ́ kéèyàn gbàgbé pé àbí bàbá àmọ́ tiẹ̀ lè jáde láyé kò sínú èrò èèyàn pé bóyá ìyẹn ti fi fún gbàgbé wọn. bí ìbọn wọn kà ń kó wọn lọ bẹ́ẹ̀ tí wọn. kọ́lọ̀ bá àforíjì wọn àwọn èèyàn wọlé gan gba àwọn èèyàn ni wọ́n wọlé yìí gba tí mo pé èmi àti bàbá yà sí àjọ wà nílé mi òkú wọn sí ni gba tí mo pé MC àjọ wà ní mọ́tò náà ni ọtúbọ̀ gba tí mo pé pé bàbá kú ó kọ́kọ́ pa fóònù gba tí mo ké ṣe Faruk oníkejìbá bàbá mufti 1K ni bàbá mufti lọ́rùn 1K ni bàbá dá púpọ̀ tí bàbá fi jáde láyé bàbá ò gbowó wá sí lọ́wọ́ ẹnìkan. àwa tó wá kùn wọ́n ní wáàsí mi mo fowó lọ́wọ́. kìí ṣe ẹni tó sọ ẹnìkan kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ pé òun ò tẹ ẹrù kí bàbá lè kú ẹni tó sọ bẹ́ẹ̀ tí ẹ yé àwa náà rú bẹ́ẹ̀ àmọ́ kí gbogbo wa la máa kú but bàbá ìwà bàbá àti dáadáa bàbá jẹ́ kéèyàn gbàgbé pé àbí kú tiẹ̀ máa pa wọ́n. láì ẹni tó kọ ẹnìyẹn ò ṣe mistake láti kọ orúkọ bẹ́ẹ̀ ṣẹmọ yẹn ò lérò then you expect a gbà pé a máa kú but kẹsì pé tó máa yá báyìí
mo fẹ́ ṣe ìnáwó kan ní February 1st 2025 tó ń bọ̀ yìí bàbá la fẹ́ pè ẹ wá wo iye wáàsí tí bàbá ti ní rẹpẹtẹ fún Ramadan ẹ wo iye wáàsí tó ti ní kalẹ̀ fún Ramadan àṣẹ Ramadan ò ní bá wọn lẹ́yìn àṣẹ bàbá ò ní rí 2025. Ẹni bá wà lójú ọ̀nà alálàáfà Abidas yóò gbà pé nǹkan ṣe wá ó dà kéèyàn má kí u lọ́dọ̀ wọn. Bàbá ní programu lọ́la ní Kẹjà ó náà kọ síbẹ̀ yìí bàbá ní programu lọ́la ní Kẹjà wọ́n ní wàásí lọ́la ní Kẹjà. You understand? ẹ wòran wallahi he is a role model. Gbogbo àwọn èèyàn wọlé gan. Bàbá tí ó ṣe wáàsí bàbá sọ fún mi lọ́jọ́ kan wàláhì tàlá bàbá ní táwọn bá ṣe késẹ́ẹ̀tì wọ́n sọ fún mi lọ́jọ́ kan wàláhì tàlá wàláhì tàlá wàláhì tàlá wọ́n ní táwọn bá ṣe késẹ́ẹ̀tì lórí Nàìjíríà táwọn bá bá ìjọba wí tó bá dijọ́ kejì ìjọba dẹ̀ máa fi owó àwọn gáàkiri. Wọ́n jọ sọ fún wa ni wàláhì inú pálọ̀ wa yìí náà ti sọ fún wọn jọ́ náà táwọn bá ṣe wáàsí táwọn bá bá ìjọba wí tó bá dijọ́ kejì ìjọba ó dẹ̀ máa fi owó wá àwọn káàkiri àwọn wa sọ fún àwọn ọmọ pé kọ́mọ aláwọ̀ sí ní látàyè ìjọba ológun. A fearless preacher. Wallahi bàbá tí ó bẹ̀rù ẹnìkan láàyè akáàbò láwọn mọ́tàlá yìí ni bàbá tí ó kíá pẹ̀lú gbogbo tó ní lọ́wọ́ tá a bá mú àwọn èèyàn wá sọ́dọ̀ kí bàbá ẹni yìí fẹ́ pè yín wá sí mo ti mú àwọn èèyàn wá sọ́dọ̀ wọn rí tí èsè mẹ́ta tí èsè mẹ́rin bàbá ẹni yìí fẹ́ pè yín wá sí táwọn ènìyàn bá kó jáde kí bàbá ẹ gbà owó epo mọ́tò rèé bàbá wa ní owó epo mọ́tò. ṣe ìwọ ló ṣe wá rí mo fẹ́ wá sọ̀rọ̀ Ọlọ́run kí wá gbowó lọ́wọ́ ẹ̀. kí nìyẹn ti wá táwọn yẹn bá ti wá wá bàbá wa ní gbowó kò ní gbowó ó wá dijọ́ kan ó wá Amẹ́ríkà wá ẹni yẹn wá ní bàbá yìí ò mà ní mo ní bàbá ò ní gbowó kò tẹ́ ẹ bá fẹ́ kí bàbá yìí gba owó tẹ́ mú wáyé ẹ kà sọ fún bàbá pé bàbá owó àdúrà ẹ má lówó epo mọ́tò ẹ fi ṣàdúrà fún mi ẹ má lówó epo mọ́tò ẹ dẹ̀ má sọ wípé owó wáàsí ẹ dẹ̀ má lówó òrìṣẹ́ ẹ kàn ní ẹ fi ṣàdúrà fún mi. bàbá débẹ̀ lẹ́nu yẹn bá ní bàbá owó àdúrà bàbá ní owó àdúrà àbúrò kínni. Mo ní agbára kọ́mọ́lá owó àdúrà náà pè ní bàbá tó gbà. Ẹ̀mọye ìgbà tí bàbá wa sẹ́kọ̀ọ́ tí wọ́n á ní kálájí Abbas kan pè mí kí n pàdé àwọn bí báyìí bí 15 years ago bí 20 years ago wàláhì kó tó di bó ní wà síwájú mẹ́ta tẹ́ ń kọ́bọ̀ lẹ́nì àwọn èèyàn máa ń dúró de késẹ́ẹ̀tì lẹ́tọ̀ bàbá tó bá fẹ́ jáde bí ẹni tí wọ́n ń dúró de wọ́n fẹ́ ka bọ́jẹ̀tì Nàìjíríà rẹ̀
Olúwa jọ̀ọ́ bá wa foríjì bàbá o. Ẹ wá wo mọ́ṣáláṣí skul tí bàbá dálẹ̀ bàbá ìgbowó léwe o. Bàbá ìgbowó léwe o. Alhaji Afọláṣadé Ọpẹ́yẹmí ó ní I am a testimony of what you are saying, sir. Bóyá àwọn náà ti pe bàbá rí tí bàbá ò gbowó lọ́wọ́ wọn. Sọ̀rọ̀ báyìí. Peter lomi àfọ oníwàásí mi ò ti ní bẹ́ẹ̀ bá mú 500 wáyé ní jáde kó nílé. Ló kàn wọ́n náà báyìí jọ. Àtẹ̀tẹ̀ ń gbowó wá sí àtẹ̀tẹ̀ ń gbowó wá sí yóò kàkà lùkù náà báyìí jọ kan. Kò sí wàhálà ẹ̀ múra sí. Yóò kàkà lùkù jọ kan jàre. Kàkà lùkù jọ kan. Ẹgbọ́ Alhaji Afọláṣadé Ọpẹ́yẹmí. Hello Mr. President. Wọ́n máa sún wọn láago 4 o. Bàbá Yàsín gan ti dé bí mo ti ń pe nọ́mbà yín láti àkọ́kọ́ lọ. Ẹ mọ̀ bàbá Yàsín gan ti wá ń bí bàbá Yàsín gan ti wá ń bí. Ẹ ti jọ sọ̀rọ̀ that's good that's good. La ilaha illallah èrò pọ̀ ń bẹ bàjẹ́ èrò pọ̀ ń bẹ olúọmọ èrò pọ̀ ń bí báyìí èrò pọ̀ ń bí ilé wọn náà ní ibẹ̀ ni big loss ní MC nǹkan ńlá ló ṣe wá o nǹkan ńlá ló ṣe wá o nǹkan ńlá ló ṣe wá o láì gbogbo àwọn àfa ńlá náà wọ́n bí màá jẹ́ tó bí program yẹn bá ṣe máa jẹ́ tó bá já sí pé jọ́ mẹ́jọ náà máa ṣe tó yẹ pé jọ́ mẹ́ta ni màá jẹ́ kẹ́ ẹ̀ tètè mọ̀ màá jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run á bá mi ṣọ́ yín Ọlọ́run á bá mi ṣọ́ yín. Abájí bí ṣe gọ́ọ̀mẹ̀ntà náà máa ṣe ni àbí ọba ti sin wọ́n tán lọ́wọ́ àmọ́ ìfọ́síká tètè lè sọ fáwọn ẹni sí nǹkan. Alhaji Afọláṣadé ẹ̀gbọ́n tí wọ́n kọ ẹ̀gbọ́n tá Alhaji yẹn kọ Alhaji Afọláṣadé Ọpẹ́yẹmí ó ní bàbá ọ̀nà my nekai from Ìbàdàn to Ẹdẹ láì gba $1 lọ́wọ́ àwọn. Ẹ̀yẹ́dì ní Gìlì ní Kòdùkú ní ìdíbèrò ó dẹ̀dẹ̀ kọ̀mọ́dá ẹbí tó dẹ̀dẹ̀ kí gbogbo ní. Ọ̀ṣẹ̀ kọ́mọ́ṣáláṣí sí ọ̀dọ̀ ọ̀ṣẹ̀ parí bá ṣe àtọ́bọ̀ olúwo wa. 2 months. Tí wọ́n gẹ́gẹ́ ọ̀ṣẹ̀ kọ́mọ́ṣáláṣí wọn. Agbolé wọn àti family àti wọn. Ọ̀ṣẹ̀ ṣì ni wọ́n ṣì ni. Àwọn èèyàn wa ọ̀ṣẹ̀ ṣì. Àbúrò ọba olúwo wa mẹ́ẹ̀. Òkè bàálù wa mẹ́ẹ̀. Ọba olúwo wa mẹ́ẹ̀. Mo rí tí ọba olúwo wa mẹ́ẹ̀. Àwọn náà kọ́mọ́ṣáláṣí fúnra ara wọn. Agbolé wọn. Wọ́n parí gbogbo iṣẹ́ kan tó lọ. Ọlọ́run jọ nínú 2007 ni màmá yìí sọ fún àwọn ṣe nìkan ẹ̀ 2007 bàbá dẹ̀ wá ó ní wọn àsíláyé mọ́ là ń sọ ni. 17 years.